mo fe ki o farabalẹ ko wo foran yi daada ko ri daju wipe o wo kanle ko wo to the end ko de subscribe si YouTube channel wa to wa loju yi fun full video to wo yi kini tumo ara gbe laye oyinbo nje we ewere o oyinbo se orisirisi fun imulo ara won alafia won ibe lenikan tin so fun e pe ko ma gbadura ko ma gbawe ko ma lo ewe awon le je ni won o mu asiri e lati sodo se to ba mu asiri e lati sodo se to so yodo loro oyinbo ma loju iwo mo yoruba lo je ki yesi ma je ke eyan kan ton e ma bo ma ton ra e omo yoruba ma go ra e ma lo se asina ma lo se owo ma lo se aragbe laye eyo nu ori laye gbe ma lo niwon to ba nlo wa ri pe kan e ma lo dede to ba mo bi to le wo lati get kan abi keji funra iwo message mi lori WhatsApp 0903296 9085 o se ma pate to ma lo ta kini di to se lati pate to ni ta omo yoruba ni e jara e woli ni minito to woli to olorun gba fun asiri aye olorun fi fun awon ti e arimeni omo prophets mo ready keji egbin orun hallelujah o wa mu lo si Canada o ni ewe ni yo ewe yen o ni awon oyinbo o mo asiri ewe o la awon yoruba lo mo asiri ewe te ni panadol extra melo le fi se asiri ewe te ni fensic melo le fi se abe mo pe ewe lo fi se ogbo kini yen o fi se o de se pe o la awon yan awon oyinbo se bayi ni pe funfun la fi se o sugbon yin to ba se o betugbetu fun yin ki bawo lo se ma ri loju dudu nitori pe iwa dudu eyin eyan dudu ika dudu mu dudu lo wa nu aye yin okan dudu sugbon awon oyinbo funfun ni won ninu won funfun a se iwe ijade fun fensi kara yin ni o abi o pelo yen o se experiment yen jade chanjo nu lo pesi sugbon gbogbo aye lo nlo pastor lo woli nlo bo se bi dudu ohun to papo igbe oko igbe anyo ori kalomi to wa papo mo dudu ewe ina mi e wa pe awon alujonu awon alujonu e awon iwin to wole alujonu iwin to dodo alujonu e bora to nke ninu igbo e wa pe sina pe o ya iwe ewe yi o ya lo ra ile aye gbe fe ni se bi se bo se ko se ri ni e wa lawon oyinbo la asiri asiri wo le tun fe ni to ju ta awon oyinbo lo asiri to ni to fi n se moto kini asiri ta awon dudu ni omo eniyan lo fi n se moto wọn gun ọmọ ènìyàn lóru ngbà tẹni ẹni á máa hàn ṣẹrìtẹ bá rẹni tó ń sùn lẹgbẹyìn tó ń hanrun wọn ti ń gun bíi tírèmù àwọn ọmọ dúdú ti ń gun ọ ń gun káàkiri ọ ń gun bíi ẹran plẹ káàkiri ṣe àwọn kẹbí mọtò tó bá sáré sálẹsẹ àgbóná sọrọ ẹ ó máa máa hanrun ni wọn ti gun ṣùgbọ́n àwọn oyinbo bá fẹ́ ṣe tiwọn kí lọ ṣe wọn ṣe mọtò jáde ẹyin dúdú kẹrin kan ṣe ẹ tún lọ ra mọtò yẹn ẹ rí pé a níṣẹ ṣe lórílẹèdè